Africa Content TV. Kábíyèsí àwùjalè o. Ọgbàgbà ẹgbà tẹwọ́lẹ̀ ẹkú oríire, ọjọ́ ìbí ogún mẹ́rin ọdún láyé. Kábíyèsí àwùjalè o. Ọgbàgbà ẹgbà tẹwọ́lẹ̀ ẹkú oríire, ọjọ́ ìbí ogún mẹ́rin ọdún láyé. Aládé lọ kí ń ṣe láàrin gbogbo ẹyẹ. Ọba ní kí ni wọn ò lọ lájú lágbínjú o. Bàbá wa Aláàjì Dr. Sikiru Káyọ̀dé o. Adétọ̀nà ọba ọ̀gbàgbọ́ ọmọ ní kí láyà ságun o. Ọgọ́rin ọdún ọjọ́ ọ̀dìbàmbá wa ẹ ó ṣekú ọdún láyé. Kábíyèsí àwùjalè o. Ọgbàgbà ẹgbà tẹwọ́lẹ̀ ẹkú oríire, ọjọ́ ìbí ogún mẹ́rin ọdún láyé. Gbogbo ẹni tó bá ti lórí ilẹ̀ ìyá máa yan fanda. Àwọn èèyàn ń bẹ lẹ́yìn fún àmẹ́rí. Ìyẹn ni ti kábíyèsí àdétọ̀nà ọba. Ọ̀yọ́ ọlọ́run bàbá wa ẹ máa kú oríire bàbá o. Ogún mẹ́rin ọjọ́ bí o. Ọdún mẹ́rìnléláàádọ́ta lórí àlefa. 54 years on the throne. Kábíyèsí ni ìgbà ni mo ṣe. Kábíyèsí àwùjalè o. Ọgbàgbà ẹgbà tẹwọ́lẹ̀ ẹkú oríire, ọjọ́ ìbí ogún mẹ́rin ọdún láyé. Ọmọ àìtètè gbó lológbò ń jìyà. Ọmọ àìtètè gbó lológbò ń jìyà. Tó bá pẹ́ títí atẹ́kù pàjẹ́. Kábíyèsí àwùjalè. Ọmọ Adétọ̀nà ọgbàgbà àgbátẹ́wọ̀lẹ̀. Ọmọ ní kí láyà tó tó ọba. Màrá bá fílẹ̀ bá ń pàdé rí. Gbogbo ẹ̀yìn àrọ́ bá fi ẹ̀ ó jìyà o. Ọmọ àìtètè gbó lológbò ń jìyà. Ọmọ àìtètè gbó lológbò ń jìyà. Tó bá pẹ́ títí atẹ́kù pàjẹ́. Kábíyèsí àwùjalè. Ọba Adétọ̀nà ọgbàgbà àgbátẹ́wọ̀lẹ̀. Ọmọ ní kí láyà tó tó ọba. Ọkọ lórí àgbàlájà mórílì àtúnmí ìyábọ̀dé o. Ìyábọ̀dé àlájà ni ọmọ tó ṣe nìkan ìdí ọ̀kẹ́ o. Ló dẹ̀gbọ́n níjẹ́bú òǹdé o. Ọmọ ẹ̀gbọ́n mogun ará ajá mọ̀ mi o. Ọmọ mu pàṣàyàn ọmọ Alégún Mádẹ́yìn. Màmá Adéjìre ọkọ lóhun tó yìn. Bábádédàpọ̀ bábádédoyin. Ẹ máa kú àìmọ́ òtí bàbá wa. Ọkọ lórí ọbákẹ́mi àṣàbí àdé ayẹ́bá. Ọmọ Sanidodo mi wí ilé ẹ̀sí òṣè. Níta ń tẹ̀bọ̀ alábàméjì ní ìjẹ̀kọ́dé. Àṣàbí o lórí mi o. Ọmọ Jẹ́dẹ́ Luwasa. Ọmọ Síkúlò èmi nìlú Jọwa. Ọmọ Òròdùdù Jóyè. Àṣàbí Mọ̀dádé tó ń bẹ́bí mi Àdùkẹ́mi Sídíkà. Ìyànlẹ́ Rasidatu Adétọ́hún ọmọkòlédé aláàti ṣe. Ọmọ Àrẹ́mọ́ Adégbòyègà aláàti ṣe. Wọ́n máa ní nǹkan bá àwọ̀ àyíká dé.
le fori ade o oba kabiyesi ade tono oba Let you, Tobanishe.
ibara leke to wa ni le yi o baba ni se bata oye to wa ni le yi o baba ni se opa leke to wa ni le yi o baba ni se lukere to wa ni le yi o baba ni se oba dejo tun are mu bade bo alake tile gba ni kinkiyin won le ku orire won le so du eleyi e o se mi si tomo tomo eku to tin ke bi eku o won ma ke won le ye to tin ke bi eye o won ma ke o me yan ma fo un lojojumo o ni orisha isoya majesty olubuse oba siju ade won ni kinkiyin arole oduwa mi ni kinkiyin o ba mi olowo eko isoya majesty oba re mu baba tun le oma kin olu won ni kinkiyin won ni congratulations won ni baba alive fun iku baba yeye oba lamidi de emi olayiwola won ni kinkiyin won ni congratulations won ni baba kabiyesi olubadan oba olugade odulana won ni kinkiyin akaribo ni remo won ni kinkiyin olu ti laro oba olugbele ni kinkiyin ayokunrin ile korodu odo ka omo eluku medemede oba salawudi ni mi oye tade oye fusi ni kinkiyin sanwin ile ogbomoso won ni kinkiyin emmaya ibrahim sulu omo gambari ilorin abuja ni kinkiyin kabiyesi ọlọpa ore ere mu buta mi gbada mọ si wọn ni kinkiyin ose ma wo etile tondo ọba kila dẹjọ o wọn ni kinkiyin ata ọjà lọsogbo oroki atọwọ ogogun ilẹ jẹsà ni kinkiyin ọba rọmọ lọrọ atọba ka mọrú nínú ní ìṣọlá ọmọ adìmọṣà o ọlọjà tìlú ẹpẹ kinkiyin ọba ojúmú láṣẹ adétúnjẹ ọba kílóye wọn ni kinkiyin ọba ìdòwò onírù wọn ni kinkiyin ìdòwò abiodun onírù wọn ni nǹkan ọba ọba kadiru alani adélajà ọsọlọ wọn ni kinkiyin àti kábíyèsí adémọlá sáyidì ni ọba elékùsí o. Aṣíwájú Ahmed Bọ́lá Àkànbí ọmọ Tinubu ọkọ̀ distinguished senator olùrẹ̀mí Ayaba o wọ́n ní kinkiyin gbogbogbò lẹ̀ Yorùbá èmi gangan mọ́yìn oní nǹkan là á jẹ́ ó ṣe é ọlásùnkànmí Àyìnlé ọmọ bàbí ní pọtẹ́mọ́lẹ́ ojúṣàgbọ́lá ọ̀gọ́jì gbogbo ara mo fi ń kí bá mi o ṣì fún lọ́lá ọmọ ògùn náà wọ̀ wọ́n ní kinkiyin ṣì fásẹ̀ ọmọ Yusuf fi ń kinkiyin ọtúnba Abiodun ọmọ tọ̀nàlúgà ọtúnba dèjì ọmọdọ ṣíwọ́gun o àti gbogbo rẹ́pẹ́rẹ́pẹ́ lákìlẹ̀ jẹ̀mú wọ́n ní congratulation kinki bàbí ẹrù oyè tó wà nílẹ̀ yìí o ọba ní ṣe bàtà oyè tó wà nílẹ̀ yìí o ọba ní ṣe ènìbàrà lẹ́kẹ̀ tó wà nílẹ̀ yìí o ọba ní ṣe ọ̀pá oyè tó wà nílẹ̀ yìí o ọba ní ṣe ọba ní í ṣe adé ọba lórí àlefà ọba ní í ṣe chairman ìjẹ̀wò òde local government ọba ní í ṣe Abdulrasaq Dada oní kí n bá nǹkan bá kú oríire o ọba ní í ṣe ìsìnkúpẹ́ lọ́wọ́ aráàlú ẹ̀kú àti ó ti ọba o gbogbo yẹn ṣe ọba ní í ṣe adé ọba tó wà nílẹ̀ yìí o ọba ní í ṣe.